ìgbàgbọ́. And I want you to know the blessing that you have in faith. Mo fi pé kí a mọ ìbùkún tí a ní nínú ìgbàgbọ́. And the privilege that you have in faith. Àti ohun tí a máa ní nínú ìgbàgbọ́. And Jesus answered, says unto them, verily I say unto you, verily I say unto you, if you have faith, without doubt, yes, I not only do this which is done, but if you only do only this, for the fig tree, for not only this I say unto this mountain, but whatever you will say to this mountain, be thou removed. And be thou cast into the sea, it shall be done. Amen. Amen. It shall be done. Amen. What did she say? That mountain will move. That sickness will go away. I said, no, you won't move. The problem in your life will move. In the moon, you won't move. Whatever you have been passing through, under this program, we are meant to be donors of faith. We are doing that, God. Whatever you said, you ask for. Oh, but whatever you have been through, the Lord will give it to you. Oh, Lord, you have been through. Tell somebody tonight is my night. Tell somebody tonight is my night. Tell somebody tonight is my night. Sickness.
sickness in your body? Ǹjẹ́ ẹ rí àìsàn kankan nínú àgọ́ ara yín? Somewhere is paining you. Ibì kan dùn yín? Something is moving all around your body. Bóyá ọkàn ń rìn ní àgọ́ ara yín? Just lay your left arm anywhere. Ẹ fi ọwọ́ òsì yín síbikíbi. Anywhere you are feeling pain, anywhere something. Ibikíbi tí a bá ti ní ìrora. Anybody somewhere, you know you see it. Ẹnikẹ́ni tí ẹ bá mọ̀ ń gbọ́ ṣe àìsàn. Stand in the gap of the person. Stand in the gap of the person. Ẹ dúró ní àyẹni náà. On behalf of that person. Dúró lórí ẹni náà. I want you to connect your hands to God. Mo fẹ́ kí àtọwọ́ wá sí Ọlọ́run. Bàbá ní orúkọ Jésù. Father in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. In the name of Jesus. Ayérayé Ọlọ́run alágbára. Everlasting the King of Glory. Adúlọ́wọ́ ikú àṣálẹ̀ yìí. The King for tonight. Agbe yíga fún iṣẹ́ agbára yìí jẹ́ tún ṣe nínú ayé àwọn ènìyàn yìí. The King for powerful one which you have found. Adúlọ́wọ́ ikú agbára tó bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. The King for the power and the blood of Jesus. Adúlọ́wọ́ ikú agbára tó bẹ nínú ọ̀rọ̀ yìí. The King for the power in your head. Agbe yíga fi ìfọ̀rúkọ yìí. We need to
Olagba